ọmọ gbogbo ń bẹ nínú gbà mẹ́rin láyì ọ̀rọ̀ tó ń bẹ lóṣù bẹ̀ bí mo wí máa gbogbo ẹrú bí wọn ò wí máa gbèsè àlejò wíwí tẹ̀ wí máa dọ́lọ́rọ̀ àbí ilé ńkọ́lọ́ ilé o ilé ń bọ̀ pé tí ẹ bẹ ta ni mo bí tí èmi yẹ àwọn yìí wọn bá rojọ́ báwọn ọ̀dà mọ̀ wá tẹ́tí kò gbọ́ o tó kún dábí ọmọ tó sẹ́mi nìdòkú lábẹ́ bọ́dẹ̀ kí bó wulẹ̀ alájọjẹ òun látàkpalọ̀ látọ̀nà rẹ̀ àwọn nípa bí kújà yín níjà ìkórè omi wọ́n mọ̀jà dúdú fún ìpọ́kẹ́jà alẹ̀ ó di jẹ́ gúnugú ọ̀bà pálí mẹ́kẹ́ tó lè dẹ́sẹ̀ ó di jẹ́ àkàlàmọ̀jọ̀ báyọ̀ gẹ̀lẹ́ mọ̀ kẹ́tọ́ lè dílé wọn. inú mi bẹ̀rù nípẹ̀rù ẹ̀ẹ́dọ̀ funfun wọ̀ bá nípa ọ̀fà oṣù kàdí gbàgbọ́ mi inú rẹ̀ nípa tó yá. ọ̀nà olóko gbogbo tààrọ̀ mi yóò gbogbo àbí àpàrà àjàmọ́jẹ̀bí àràjọ gba ilé ó pa gba èèyàn wọ́n ní ìwọ àrà òjẹ̀bí àbójẹ̀bí àrà náà òjẹ̀bí nítorí kò ní ẹ̀gbọ́n kan ṣọ̀pọ̀nà níjẹ́ tó bá pa ni wọn ní bàbá mo dúpẹ́. àdúrà fẹ́ni tó tẹ̀ ń bá àṣẹ níwájú wa ní ẹ̀yẹ ọmọ ń kú wa gẹ́gẹ́ra agẹ́rẹ́sọ̀rọ̀ lórúkọ àpáta ọ̀tọ̀ọ̀tọ̀ rọ́rọ́rọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ là á jẹ̀pà ọ̀tọ̀ọ̀tọ̀ là á jẹ̀múmú ọ̀tọ̀ọ̀tọ̀ báyìí là á múlùú tó ń bẹ̀rù. ògúnláka yóò ṣì wọlé ònà mi lè fèjè wẹ̀ ònàṣọ́ lè fi mọ̀ fún ọ̀bùra wọ́n ti dé o. ẹjọ́ kílẹ̀ ń bá wọn dìde rẹ̀. ọ̀nà ẹ̀ẹ́dẹ̀ dúró bẹ́ẹ̀ bá pẹ́ gbẹ́lẹ́ rẹ̀ pọ̀ sí wa. Tani wá? Ẹyin ní ìlú mi wọn òbí bẹ́ẹ̀ tèmi rán o. Ẹ̀dọ̀ bùkún wọn ọ̀bì ọlọ́wẹ̀. Orí adẹ́sù láti wà fún ìwọ́de gbogbo. Ó kú dẹ̀ fi tó domi tó ò lè domi lẹ́lẹ́. Ó kú dẹ̀ fi òsì dòsùn ilé oṣù olè dòsùn. Ó kú dẹ̀ kó mú òògùn mu wa. Kéké mo fi ká ọ lẹ́nu. Èmi rẹ̀ ó wá pọ̀. Ṣé tẹ́ bá dábàá kú fún ọ? Tóyè ló yẹ ká wá pé kíkí bá òun wá ṣe jẹ lórí. Gbọ́! Sukundadi ọmọ tó sẹ́mi dùkú lábẹ́ ìbọ̀dàn. Tí bí wọlé alájọjẹ òun látàpalẹ̀ látọ̀nà rẹ̀. Àwọn nípa bí kújà yín níjọ́ ìkórè omi. Wọ́n mọ̀jà dúdú fún ìpàdé rẹ̀. Ẹyin tí mi yọ ọ̀mù kékeré. Ẹ ti ẹ̀ mú kékeré bẹ́ẹ̀. Táwọn àtẹ̀yìn fàgàn. Èmi ní ọmọ pé ọjọ́ yìí. Ìwọ ni wọ́n ń ká òbí ìdí ń ká òòtá ó ká òdìdí ẹyìn lónìí ó ṣe tọ́jú fún àyàfẹ́ ẹyẹdẹ. ó bọ̀rọ̀ lẹ́yìn tó tútù. Kí ni tí ọ̀gá lè gàlè? Ó yẹ kó o kú lónìí. Ikú ni ò sí lọ́wọ́ rẹ̀. Ọ̀dà tó bá wá lọ ọgbọ́n. Ta ló kọjáwé? Ta lẹni náà tó kọ́ wa gùn? Nígbà wọn wá jáwé tí wọ́n wàgò náà tán. Ọlọ tí wọ́n fi lọ lọ́jọ́ kìíní àná níbo ni wọ́n ti gbé? Àdìgúnlé olódùmarè. Nígbà wọn wá lọlọ náà tán níbo wọ́n dá padà sí? Wọ́n gbé gẹ̀gẹ̀gẹ̀. Wọ́n fẹ́ dá padà lẹ́yìn ìlú ọ̀yọ́. Àwọn ìyá mi ò tó máa ń jà wọ́n ní wọ́n tó. Àwọn ìyá mi ló pè tó àmọ́ pè. Àwọn ìyá mi ọ̀pàdé ọ̀làké àfẹ́yẹyẹ níyẹ àjẹ̀dẹ̀ èèyàn lọ́mọ́ sí. Àwọn atíjẹ́ ẹtíjẹ́ ní gbangba ọkọ̀. Sọ́ọ̀nù ọmọ ẹni ọmọ mi ayọ̀ ló máa sọ̀rọ̀. Orí èmi àmọ̀ pé ló ní ó wá gbé wá o.